ọ̀rẹ́ mi ìwọ náà ò kéré inú ayé fa, ò kéré inú ayé. Gbogbo aṣọ àti bàtà àtàgò tó rà jọ lè ń tó lò, dákun kí ló dé tí lè ń bọ̀ ọ́ lò? Ilé ayé tá a wà yìí náà. Ọlá ọmọ ṣe àdéhùn fẹ́ nìkankan. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó mọ̀ ọ̀la lẹ́yìn Ọlọ́run ọba. Wọ́n lo gbogbo kíní ọ̀hún. Oúnjẹ tó dáa jù tó rà lè ń jẹ́. Aṣọ tó dáa jù tó fi pamọ́ máa ń wọ̀ ọ́. Bẹ́ẹ̀ ni, múnú ara ẹ̀ dùn. Ayé ò pé méjì ju ilé ìta wà nú ẹ̀ náà lọ. Bọ́ ọ bá ló lórí ọ̀fẹ́ àti tún ayé wa, tó bá tún ayé wa ń kọ́. Tí ẹ kọ́kọ́ lè tọ́ wá iná ló dáadáa, ìwọ̀nba tó níhùn gbádùn rẹ̀. Gbádùn rẹ̀ ọ̀rẹ́ mi. Ayé ò tọ́ lọ bí ọ̀pá àbọ́n. Ọlọ́run tí ń pèsè fẹ́ janú òkun, tí ń pèsè fẹ́ ra alẹ̀, kò ní sálẹ̀ túnbọ̀ máa pèsè fún ọ. Jayé ààrẹ, gbádùn ààrẹ, ló gbà tó o ní agbára láti lò torí gbà ló ní gbà ń lò. Wọ́n ṣe jù rẹ̀ lọ. Ire o.